ayé níkà o ẹ wo èèyàn inú igbó leléyìí níbi tí àpáta wà àpáta ló yí bí ká jẹ́jẹ́ mọ̀ wípé ohun rere a máa wà nínú igbó ayé a máa gbógo ènìyàn tọ́jú sínú igbó ayé a máa fi ògo ènìyàn pamọ́ sínú igbó ayé a máa gbé ògo ẹ má gbàgbé wípé Dáfídì ògo ló jẹ́ ẹ wo inú igbó leléyìí ayé a máa gbé ògo pamọ́ sínú igbó ayé a máa tọ́jú ògo sínú igbó ẹ má gbàgbé wípé Dáfídì inú igbó ló ti lọ pè pé kó wá jọba mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi kí ni ògo rẹ ohun rere wo la gbé lọ́wọ́ rẹ tá a lọ tọ́jú sínú igbó lẹ́nìí àṣẹ tó pe Dáfídì jáde tó sọ dọba ó yá kó gbé jáde fún ayé rẹ. Amen. Ayé níkà o bí mo ti ń jáde lọ sí gbangba gbogbo ẹ̀yin tá a gbé pamọ́ sínú igbó ẹ̀yin tí òkùnkùn gbé pamọ́ sínú igbó ẹ̀yin tí àjẹ́ gbé pamọ́ sínú igbó ẹ̀yin tí ẹ̀mí òkùnkùn gbé pamọ́ sínú igbó mo pàṣẹ lẹ́nìí májẹ̀mú àti agbára tó gbé Dáfídì kúrò láàrin igbó ó dẹ̀ gbé lọ sí àti sórí ìtẹ́ ọba lẹ́nìí lórúkọ Jésù ó yá kó gbé yín jáde gbọ́ mi dáadáa inú igbó wo la dè ògo rẹ mọ́ àárín aginjù wo láyé gbé ògo rẹ pamọ́ sí mo sọ jáde lẹ́nìí bí èmi bá lè jáde nínú igbó lẹ́nìí mo pàṣẹ ògo rẹ jáde. Àmín. Mo ní bí èmi bá lè jáde kúrò nínú igbó lẹ́nìí lórúkọ Jésù lórúkọ Jésù mo pàṣẹ ògo rẹ jáde. Àmín. Ẹ̀yin tó gbógo wáyé tẹ òrógolo ẹ máa ṣàmì. Àmín. Ayé ti fi ògo yín pamọ́ sínú igbó ni o agijù ayé agbé ògo pamọ́ ságijù ayé atọ́jú ìṣẹ̀dá èèyàn ságijù ayé atọ́jú ìrìnàjò èèyàn ságijù ẹgbọ́n mi sà èyẹ wà ní abroad èyẹ wà ní South Africa ẹni yẹn wà ń bẹ̀ kò rí nǹkan tó lè ṣe kò sí ohun tó lè ṣe kò rí iṣẹ́ kan ṣe ó kẹ́ wà lójú kan ní ìdí ni wípé ògo rẹ̀ ń bẹ nínú igbó ògo rẹ̀ ń bẹ nínú igbó mo pàṣẹ lórúkọ Jésù ti Násárẹ́tì ní orúkọ Jésù ti Násárẹ́tì bẹ́ẹ̀ mo ti ń jáde kúrò nínú igbó yìí bí mo ti ń jáde kúrò láàrin aginjù yìí lórúkọ Jésù ògo rẹ jáde. Amen. Mo ní ògo rẹ jáde. Amen. Lekebolia kalindalia kaliaba rekalimbalia dalinde poria kalindalia mo pàṣẹ báyìí bí mo ti ń jáde kúrò nínú aginjù yìí bí mo ti ń jáde kúrò nínú aginjù yìí ọwọ́ Ọlọ́run gbé ògo rẹ jáde. Amen. Mo gbàdúrà níbo la ta ògo rẹ sí ó máa gbógo wáyé ó gbógo wáyé Bíbélì wípé mo mọ èrò tí mo ní sí yín ní Olúwa àwọn ọmọ ogun wí gbogbo ẹ̀dá ènìyàn tó ro ibi sí ẹ tó lọ gbé ẹ tọ́jú sínú igbó gbogbo ìkà ènìyàn tó lọ gbé ògo rẹ pamọ́ sínú igbó mo pe àṣẹ àti májẹ̀mú Olódùmarè mo pe àṣẹ àti májẹ̀mú Olódùmarè lórúkọ Jésù ó yá ọ̀run gbé ọ jáde. Amen. Ta lẹni tó ń ṣe bí ọba o lórí ayé mi o ta lẹni tó ń ṣe bí aláṣẹ lórí ayé mi o ta lọ́run kò fi jọba tó ń pera ẹ̀ lọ́ba tó nílé ìhọ́ Ọlọ́run òun ló kù ẹ̀kú mo pàṣẹ ọ̀dájú ènìyàn ìkà ènìyàn tó dé ayé rẹ sínú igbó ẹ wo níbo tí mo ti jáde kúrò ẹ wo ní igbó yìí ṣá ẹ wo ayé àdègbé èèyàn ló kudu wọn àdè jù sínú aginjù ẹ̀yìn àmàwálá bàbà nínú aginjù gbogbo ìwọ tó ń bẹ láàrin aginjù ìwọ tí ìṣe rẹ ń bẹ láàrin aginjù ọ̀pọ̀lọpọ̀ ní iṣẹ́ rẹ wà nínú aginjù ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ tó fẹ́ bí wà láàrin aginjù ọ̀pọ̀lọpọ̀ ní ìrìn àjò rẹ láyé yìí ó ń bẹ nínú aginjù mo pàṣẹ ní ohun táyé gbà lọ́wọ́ rẹ tá a fi sínú aginjù bí mo ti ń jáde torí máa lọ sókè báyìí èmi máa jáde máa gòkè bí mo ti ń jáde tí mo ti ń gòkè yẹn lórúkọ Jésù Olúwa gbé ọ jáde. Amen. Olúwa gbé ọ jáde. Amen. Olúwa gbé ọ jáde. Amen. Lekalia balinda lia keporia linda lia kaparia da linde poria ẹni tó bá wà láàrin aginjù irú wọn ohun tí wọ́n rí ni wọ́n ń jẹ
béèyàn bá ń bẹ láàrin aginjù sà, ohun tí a bá fún ló máa jẹ. Béèyàn bá ń bẹ láàrin aginjù sà, ìwọ ló máa ń wo àkísà. Mo gbàdúrà àárín aginjù tó wà lẹ́ni ìmọ́lẹ̀ gbé ọ jáde. Ìmọ́lẹ̀ gbé ọ jáde. Bí mo ti ń jáde lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run fà ọ jáde kúrò láginjù, kúrò nínú aginjù. Ọwọ́ Ọlọ́run ó fà ọ jáde. Ọwọ́ Ọlọ́run ó fà ọ jáde. Agbára Ọlọ́run ó fà ọ jáde. Ọwọ́ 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 Ọlọ́run ó fà ọ jáde. Mo pàṣẹ agbára tó dènà mọ́ ọ nínú aginjù. Ẹgbọ́n mi sà, béèyàn bá lálàá tó bá rí ara ẹ̀ nínú aginjù tí kò rí ọ̀nà àti jáde, ìtumọ̀ àlá yẹn ni wípé ẹnìkan lo ògo ẹ̀, ẹnìkan lo àsìkí ẹ̀. Irú ẹ̀dá bẹ́ẹ̀ kó yá fi àdúgbò yẹn kó yá fi sílẹ̀ kó bá lè jẹ́yàn. Mo gbàdúrà fún ẹ, ta lẹni tó lo àsìkí rẹ̀, ta lẹni tó lo ògo tó gbé wáyé, ta lẹni náà tó ń fi ògo rẹ̀ jẹun, ta lẹni náà tó ń fi ògo rẹ̀ gba ipò gíga, ta lẹni tó ń fi ògo rẹ̀ gba promotion nínú ẹgbẹ́ òkùnkùn. Mo pàṣẹ lórúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀ torí èmi lè jáde síta gbangba, èmi kúrò láàrin aginjù, mo jáde síta gbangba. Irú ẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù, Olúwa dójútì. Orú ẹni bẹ́ẹ̀ Olúwa dójútì. Bí mo ti rí ìtẹ́gbọ́, mo jáde sí gbangba o, mo ti débi tí àpáta wà lórúkọ Jésù. Ẹ wo ẹ̀rọ àpáta, so ó tún rò wípé ayé àti dènà mọ́ ènìyàn. Mo pàṣẹ, Bíbélì wípé ẹ lànà fẹ́ẹ́ tó fẹ́ kọjá ní aginjù nípa já ní orúkọ rẹ̀, níbi tí kò sí ọ̀nà, níbi tógun ti dènà mọ́, níbi tógun ti dá ayé rẹ̀ dúró sí, níbi tógun di ayé rẹ̀ mọ́lẹ̀. Mo pàṣẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa la ọ̀nà fún ẹ, Olúwa la ọ̀nà fún ẹ. Gbogbo ẹ̀yin tá a ti dènà mọ́ iṣẹ́ rẹ̀, ẹ̀yin tá a ti dènà mọ́ ìgbéyàwó rẹ̀, ẹ̀yin tá a ti dènà mọ́ ohun rere, mo pàṣẹ ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run. Bíbélì wípé ó ń fa igi kédárì ya, ó mú àwọn agbẹ̀rí, ó mú ọ bí wẹ́rẹ́. Mo pàṣẹ pẹ̀lú májẹ̀mú ọwọ́ agbára Ọlọ́run alààyè, ó yá kó la ọ̀nà fún ẹ, ó yá kó la ọ̀nà fún ẹ, ó yá kó la ọ̀nà fún ẹ. Níbi táyé sọ pé kò sọ́nà, níbi táyé sọ pé kò sọ́nà, wọn ní ò lè rónà lọ, wọn ní kò sọ́nà fún ẹ. Mo pàṣẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa la ọ̀nà fún ẹ, Olúwa la ọ̀nà fún ẹ, Olúwa la ọ̀nà fún ẹ, Olúwa la ọ̀nà fún ẹ. Mo kí ẹ kú oríire láti òní lọ, wọnú ògo, lọ síbi ìsinmi, wọnú ayọ̀ lọ, ọkàn rẹ balẹ̀, ò ní sẹkún mọ́. Ogun àdágbé, ogun àdáfà, ogun àdágbé, ogun àdáfà, kó fàyè rẹ sílẹ̀, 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 kó fàyè rẹ sílẹ̀. Ogun àmúbọ́, ogun àṣetì, ogun òfò, ogun àṣedànù, ogun mo pàṣẹ lórúkọ Jésù. Olíbàríà kàpáríà, ẹsẹ̀ mi kàbàǹbà. Mo jáde, ògo ni fún orúkọ Olúwa. Ẹni tó ṣe hallelujah yẹn, ó jáde kó láàrin ogun, ó jáde kó láàrin ogun, ó jáde kó láàrin ogun. Ogun ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀, Olúwa gbé ọ jáde. Ogun ìpọ́njú, ogun ìnira, ogun ìpọ́njú, ogun ìrora, ogun ọ̀fọ̀, Olúwa gbé ọ jáde. Ẹ wo àríyá bí tí mo ti kúrò, ẹ wo oníbo tí mo ti kúrò. Ṣé ẹ rí wípé táyé bá